ó bá mi mú títí ọ̀hún nígbà rẹ̀ náà kó fi sùn. Ó mi pẹ́ àbíkẹ́ ìṣìnà kẹ́gbẹ́ náà kàn án bọ̀. Ẹ kọ́ nù ọ́. Ẹ kọ́ wọn tú owó ẹ̀ lẹ́yìn kó. Ó mọ̀ ọ́ kọ́lé bá. Àwọn mojo àti ọlọ́pàá kọ́. Mẹ kí tí o ní wọ̀ kọ́lé bá. Ó tú owó ẹ̀ kọ́lé. Àwọn tú owó ẹ̀ lẹ́yìn kó. Ó lọ́nà ayé ẹ̀ kọ́ mẹ́ta yìí. Kana re molu ma mo ya ma. Alo wala fún ni yeye. A fi oyin me. Amani. Kuna fiam. Kuna fiam. Le phone. On a dû payer pour les. Oh. Aku. Ẹ ti wá bìyàn fóònù. Ẹ ká jẹ́ dé ìgbọ̀nyá o.